mo fe communicate kere kan. Yes ma'am. Oruko yin ati adigun yin first. Praise the Lord. Oruko mi ni Oluwa Funmilayo Olonade. Mo wa lati Lafenwa. Egbega o. Eba mi gbega o. Egbega o. Eba mi gbega o. Oba to yi igbe aye mi pada. Eba mi gbega. Ohun lo sekun mi derin. Eba mi gbega o. Praise the Lord. Mo dupe lowo Olorun ori oke yi. Olorun baba omolewa ni ojo Monday ose ta wa yi mo jade mo lo si adugbo ton pe ni Bada. Ngba ti mo nbo lati Bada mo wo moto ni Badek Lafenwa. Ngba ti moto yen ma de adugbo kan ton pe ni Ajibe school kan to wa ni Ajibe won pe school yen ni Ajibe moto street kan wa nbe moto kan wa jade lati nu street yen moto yen o wona o kan jade moto ti wa nbo bi moto ti wa se nbo bayi o ti kan lara ton ko to jade moto wa kan ceremony mo de wa ni waju ni iwaju driver awa meji la wa nbe bi ilekun se si niyan mo ba jabo ni ori ere bi mo se jabo bayi ori ni mo mu lo sile ori mi dun gbo mo ni Jesus mo bere si ni yi laarin titi mo wa yi laarin titi awon eyan mo wa gbo bawon eyan se n pariwo obirin ngba to to stage kan mo kan dide duro ni won bere ni so pe Jesu o se mo wa wori mi bayi mo ri pori mi o fo won so pe Jesu o se Jesu o se Jesu o se Jesu o se e ba mi yin Oluwa logo e ba mi so pe Jesu o se ni igba meje Jesu o se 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 o se Jesu ise looto. Kí ló wà nínú kíyàn jábọ́ lẹ́nu mọ́tò kó dẹ̀ dìde sókè? Ẹ pàtó tó dáa fún Jésù tó ń ṣe nínú ayé wọn. Amen. Our mommy substituting couple God did in her life that on Monday he went out and there was this coalition between oncoming vehicle and another vehicle that came out. But to God be the glory, he on the motion thrown out of the vehicle door, he went with it. But to God be the glory, by the time she stood up, she touched the head. And Father, the head has not busted. The head has not been cracked. And the only thing that came out of her was, thank you, Jesus. Praise the Lord. My name is Mary Godwin, for me. I come from Ikola Odusin here. Brethren, I just want to tell you that my own testimony in this month is not yet to come. But this one is just to censoring the testimony of mine. So praise the Lord. On Monday evening, I was eating. All along, I don't know, but I saw my hand in my mouth. I want to bring what I'm chewing because I don't know, but I brought it out and I saw what I was chewing. I was about swallowing it. Then I saw iron, like it's like this iron sponge we used to do this thing. We used to wash something, very long one. Then I brought it out. Immediately I lie down flat and I started thanking God. I'm thanking God because you can imagine if that thing enter me, you know what it will cause. I just thank God because God is already there for us. And I heard him saying, I care for every part of your family. So I mean every part of your life. I thank God for that. Secondly, I used to say maybe I used to receive arrow attack and all that. So this one now, I saw in the dream, this arrow was coming and all what I will be saying, I say, back to sender in Jesus' name. Back to sender in Jesus, several times. And if I send it out, I will see in the cloud, very big hand. Then the arrow that coming will burst into that hand. So a sister was beside me in the dream, was saying that, mommy, you try all the things where you say send back. They are all six. I was not even counting them. Is that sister make me to know the number? They are six. And the big hand in the crowd, we just received that arrow. And I know that, yes, God is always with us in every part of our life. I thank God for that. Secondly, thirdly, my neighbor I brought here, actually, he goes to Catholic, and when he comes to service here, she said, oh, mommy,
I like this place. God is here. I want to worship here. I will not go to Catholic again. And she started coming. So all along, you know, she's pregnant. Evil things has been saying concerning. And she see daddy in the law. Daddy do deliverance for her. And she pray and say, no problem. Yesterday, we go to the hospital. I go with Omiye. I say, rub it in the stomach. And just thank God and ask for mercy. Within few minutes, she gave birth. I give God the glory because when this lady follow me here by God's grace, our God also welcome her. And she really knows that God is here. Praise the Lord. Amen. Arabi Radupe Olorun Furo Tulu Asinu Aye awon wi pe lojo aje awon fe jeun awon fe jerin mo nje sugbon Olorun gba awon lowo irin yi tawon ba ti gbe mi awon mo ti o ba ti de won tu ri lojo ala pe won ran ofa si awon lojo ala o fe je bi ofa mefa sugbon Olorun gba awon lowo gbogbo re owo ari tin sowo Olorun o gba ofa isonu ko je ko wonu aye won ati keta bi re arabirin won kan lagbe bi ton gbe e ton mu wa sinu ijo yi to wa lati ijo aguda wi pe ngba akoko to ko debo ni awon ma like iru ijo yi ohun feran re bo won ma darapo o si je oloyun pelu ohun gbogbo alai bi ati ran bi lori aye re lana obimo abiye gbogbo awon oloyun wa yo ma bi ma abiye o. Praise the Lord. I'm Taiwo from Ishefun. I came here last 2 weeks. There is a woman that testified here about money, that there was a day that he said they should release money, that even the money that was with her was a little money. Likewise, I came here last week. I said I won't put down offering, that the money that's with me, I want to use it for a shop. And the money was a little money. So I've decided that I won't put down anything. So when I just sat down, when the woman was testifying, I just came into to that testimony. Immediately, that very morning, I was carrying all about for how many months that I cannot even pay the money. I remove out of that money and I pay. Lo and behold, when I went back, God is a wonderful God. God provide for me. And even my container was at estate, which they said they want to demolish all the shops in the estate. God provide a space for me at Ipajadie. I pay for the land. I pay for everything. And when it got to a time for me to carry the container there, the truck that carried the container, the man that helped me couldn't even wait to receive thank you. He did it free. In fact, this God is a great God. And my container is there now. I know that God that did it for me, He will perfect it. Praise the Lord. Amen. Arabi Radupe Olorun Furo Tulu Ase pe ninu eri kan tawon gbo pe enikan wi pe ohun mowo die wa sile ijosin owo moto ohun ni ko si so pupo ngba ton fe dore o fojo akoko wo pe mo ni dore owo moto re Olorun wa ba so re ko se dade ninu re o si fi gbagbo da ko to dele iyanu sele awon na wa lowo lowo ton fe fi rent shop owo ti o ti pe ton ti wa si ti on ri si awon na de owo shop re wa won ni fi dowo re o ṣùgbọ́n nínú torí ẹ̀rí tarabirin sọ lọ́jọ́ yìí àwọn náà mú díẹ̀ nínú owó yìí wọ́n fi sí ṣe ọrẹ lọ́jọ́ yìí lẹ́yìn ọrẹ Ọlọ́run ṣohun gbogbo láṣẹ pé ó gba ṣọ́ọ̀bù ó mú kọ̀ǹtínà wọn tó wà níbìkan wọ́n gbé lọ́fẹ̀ẹ́ fún wọn ilẹ̀ tí wọ́n fẹ́ sanwó wọ́n ń sanwó àti láìpẹ́ jọjọ wọ́n tún rajà kúnnú ṣọ́ọ̀bù náà wọ́n sì bẹ̀rẹ̀ sí ń ta àta jèrè bẹ́ẹ̀ ló sì ti rí lórúkọ Jésù. Ọmọ ìgbàlẹ̀ bá mi Yolúwa lógo. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orúkọ mi ni Esther Aránsíọlá láti Ìkọ́lá. Ìkọ́lá ọdún sì. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tí Ọlọ́run ṣe nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé ìgbà kan wà tó jẹ́ pé hospital ṣáà mo máa ń lọ wá ní ìfúnpá mi ó ga. Ó ṣáà kúrò lóde ní ògbógi là ń bí gan wọ́n mọ̀ mí ṣùgbọ́n tí ẹ bá ti lọ wá ní kí lọ rogùn má ti dọ́dọ̀ ibi tí mo ti fẹ́ ní kí màmá kí ló ń ṣe eyín tí ẹ ran ogun tó báyìí mo ní hospital náà ti kọfí máa ṣàdìkí máa lò títí tu àgbà tí máa wá gbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ìgbà tó pẹ́ mo ní mi ò tiẹ̀ nílò ogun mọ́ mo bá yí sàbúlé Ọlọ́run wọn náà ló máa mú kúrò mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo mú omi iyè mi ò tiẹ̀ gbúrò ẹ̀ mọ́ rárá. Ìkejì tó tún wà wà níbẹ̀ ni pé gbogbo ara ni ó máa ń ro mi ẹsẹ̀ yìí náà ó dẹ̀ máa ń lù mí àti dúró pé èèyàn tẹ̀ ní pé ká dúró fún ìṣẹ́jú mélòó mi ò tiẹ̀ lè dúró rárá gbogbo ẹsẹ̀ ìbámu bárò máa jókòó lẹ́ẹ̀mẹ́wàá ni ṣùgbọ́n mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí mo ṣe tí mo ń lọ ṣọ́ọ̀ṣì ní ọjọ́ sunday ní àwọn ayọ̀ ti sọ bí ẹ̀bí márùn tó ti pè mí ní ìkọ́lẹ́ pé màmá kí lẹ̀ ń lò fún ẹsẹ̀ yìí a mo ní mi ò lo nǹkan kan Jésù náà ni mo mi iyè náà ni mo ń lò wọ́n ní torí bí mo ṣe ní tẹ́lẹ̀ wọ́n ní kò ṣe wọ́n ní bá a máa rìn bá n bá délé mo ní bàbá mo wá sọ fọ́kọ mi pé ṣé mo máa ń rìn bá kàdá wọ́n ní ìrìn yẹn ò dáa o mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé
emi na ti wa bo egbe obi iyeya na ni mo mu ni wo de bu si sugbon mo dupe lowo olorun pe ni isiko da mo le fo soke bayi gbogbo aye mi ti atawon de da fun jesu to se ina aye won jesu to sa rugbodo mi dan yo sa aye mi didi dara yo sa aye didi dara. Our mom is appreciating God for what God did in our life and in the family mentality. I appreciated God that for some time, that I often experienced high blood pressure, shooting high blood pressure, but, and a lot of drugs has been used. But it got to a state that he stopped this drugs usage, he stopped all the drugs that had to buy, and she started to use the prayer water, and the high blood pressure become normalized. He also appreciated God that he has this rheumatism on her leg. That oftentimes people notice her, but when he got to time, he started to use the prayer water from this church, and it was not even her that noticed that her step has changed. People call her attention to you that, mommy, the way you walk, you have been looking more younger, and you are walking more smarter. That the husband also testified. Today, those people that have looked down on you will look up to you in Jesus' name. Mo dupe lowo Olorun Abraham Matthew Kendi e da daro pe omo lewa Olorun gbe joy le lowo lo ta tududu Jesus lo ni joy in se Kendi omo lewa lo ni Jesus ran lo ni o bi Kendi se alakoso joy ni a de dupe lowo Olorun pe Kendi omo lewa ko compromise ko soju kokoro owo ko soju kokoro oro kankan o n se se na Oluwa se gbe le lowo a si nipa ise re Oluwa seun je ni baba buruku yen o pe lo ti fe silence mi ti mo Olorun o fun se se ti mo ba yen satani o fe silence mi Olorun gba fun ngba do dun wo lenu jo meta yi late last year o fe pa mi lekun by this time Olorun gba fun omo mi kan oni Olorun doctor ko ni ho ninu kan hun won lo se se Olorun o repete ni emo ru kan be yen ani ma lo wa si church odo wa mi bayi aku mo mi ra u malayo o ko lo mu ko ma mu a do pe wo yen o ti block o ti bare le di ta da ni ko fo yen to fa sun mo le ile won won ko ile ton bi ton ko le si ogba wa nbe en en le ndan ni eyin agbo nta ina de ran wo nu ogba won lale ohun de wa ni kitchen to ri ti ga so to dano ni ina ba wo nu ogba o wa ti gbe wa ti wo ogba wa mo ko ina repete awon ladugo wa won ba wa won ba won pa ina isa Oluwaseun leyin yen satani o tun gbona miran o fe sun iyawo omo mi mole omo jade bi ise o le bi n pa ohun o de re ohun oluana gbogbo ewa kana o joku lo ba sun lo ni ewa ba jina o jona eruku wole wole dudu o fe gba na o to taji Oluwaseun Jesu seun. Láàárọ̀ ìgbà tí mò ń bọ̀ sátán fẹ́ tí mo ní kí n má lè wá ṣọ́ọ̀ṣì mo ní irọ́ ló pa ìbàdí ṣọ́ọ̀ṣì lénìí mo rìn dé títí bẹ́ yẹn ó dà pé kí n rí ọ̀kadà àbí wọ́n tó máa gbé mo dúró mi rí ẹ̀mí ẹni máa ń lọ mo wà pẹ̀lú ẹ̀ ń bá ń bọ̀ mo rìn dé bí báyìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó ti mọ̀ pé mo ń wá jẹ́ sí ìyá tó ń ṣe ohun tó gbogbo ọgbọ́n àrekèrekè Ọlọ́run báyìí wọn sáré jẹ lórí mi èmi náà rè mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo dúpẹ́ tí mo dé bí báyìí. Ìbàdí ó dà pé ó ṣe náà pín ní ìbàdí nígbà yìí bí mo lè nà ró mọ́ mi tẹ̀sán náà dájẹ́ nà ró ẹnà ọ̀rọ̀ níwọ̀ ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ èmi náà mo dúró báyìí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Jésù ṣe o ṣe ẹ rí omi aláyọ̀ tí Ọlọ́run máa wọlé wa ó ń ṣiṣẹ́ gidigidi o ẹ má fi ṣeré o ẹ má wo jíkojú wo ẹni ìgbàgbọ́ yín wọ́n ṣe sọ fún wa ìgbàgbọ́ ó lágbára. Ẹ pàtó fún Jésù náà yẹ bàbá wa. Amen. Ọlọ́run ti sọ mí dẹ̀ rí a ní ẹ̀ṣà mi ẹ̀kàn dẹ̀ ń jowú mi. Our dad is appreciating what God did in his life. He appreciated God that last year that God did not allow the devil to silence him, that God preserved his life to witness this year. He also appreciated God over one of the children that had that doctor diagnosed and the x-ray brought it out that there was a hole in the heart. He was about going for an operation, but he was asked to come here, and through the use of the prayer water, the hole became plugged. He appreciated God for that. After this, as if it has ended, devil also used another person's bonfire in another house to almost encroach the house of that child to destroy them. But to God be the glory, God extinguished the evil fire. And lastly also, God extinguished evil fire
that ought to have consumed the life of one of the children also, and God executes that. Our dad is appreciating God for this. God, I'm sure our dad is also appreciating God that this morning, about coming, was almost being left home to relax. But to God be the glory, God brought him here. That pain, that sharp pain that bent him to come right this morning. And this morning, our dad is sharing his testimony that he could stand upright than how he came into the church. More testimony God will release into your life. Praise thy Lord. Praise thy living Jesus. Oru community, temi tokpe, go ashim. Lati baruwa inside. Mo dupe lowo Olorun alaye ti mo nsin. Mo dupe lowo Olorun molewa. Mo dawole nkankan ni last year April. Mo de bo si waju ota nbi bayi. Mo de so fun Olorun pe Olorun ba le ba mi saseyori e ko to di Easter odun yi pe ma jade lati wa jeri sagbara Olorun. Olorun mi tobi o tobi o tobi Olorun mi tobi o laye mi ko seni ta le fi sakawere o tobi o ko seni ta le fi sakawere o e tobi o laye mi. Praise thy Lord. E kwa to Jesus na yin won. Amen. Our mom is appreciating God for God did in her life that he had the project last April, and he said if God could execute the project before another Easter this year that is coming out, and truly she's sharing a testimony that God has perfected it. All those leftover projects in our lives, spiritually, physically, in every wise, today God shall perfect them in Jesus' name. Praise the Lord. Praise the living Jesus. Oruko mi ni Sarah. Okay, wale lati Baruwa inside. Mo dupe lodo Olorun fun anu e lori mi lori ebi mi. Praise the Lord. Olorun ya mi lenu lotito osu yi osu eri ni. Ni ijo Thursday mo lo seran se nbi kan. Olorun de gba gogogo lati nu moto. Olorun ti gba gogogo. Mo dupe amo satani gbogun inu bi fun seran se yin. O di pe mo dele oyi be si gbe mi si ba ada pe inu le kan yipo for 3 days, but I bless the name of the Lord pe Olorun se ase pari e oyin lo mo wa laye ekeji ni pe Olorun ya mi lenu. In fact, I don't know how to say o ya mi lenu beyond my comprehension. Mo expect nkan kan lori omo mi kan, it's quite huge, but Olorun within 2 days Olorun dey provide o se lase pari fun mi o ya mi lenu. Praise the Lord. Amen. I'm appreciating God that he went on for a ministration. At the return, there was an attack that was leashed on her for 3 days, but to God be the glory, God gave her testimony. And lastly, that God gave her testimony over a child, that he needed something for the child. Within 2 days, God provided. Praise the Lord. My name is Comfort from Surulere. Mo dupe lowo Olorun mo fe jeri si agbara Olorun ninu aye mi, because nigba ti mo lo fun HND2 part time o laburo mi na lo fun ND yen na part time ni o ti duro fun opolopo asiko to won wa ni pe ko kuku lo gba part time later ko change for full time, so o se pon ye kin sanwo mi ni part time HND2 bo se da mi duro ni bise ni yen mo de ti wo pe bise yen ma gbe mi agbaburo mi be mo dupe lowo Olorun nitori pe ise yen gbe mi despite the fact that I was disengaged. Mo sanwo school mi, mo pari project, mo pari, mo ni good qualification. Aburo mi na tun pari, mo o ti e mo bi mo se le yin Olorun, because o kojo oye, o de koja agbara. Mo dupe lowo Olorun pe o na se aseyori pelu good grade. Praise the Lord. Amen. Our sister is appreciating God for what did in her life, that she started a course, and she believed the job will take her through the course, but unfortunately it was stopped, it was laid off from the job. But to God that made all things, both for her and for the sister, God surprised them and God gave them success in the academics, and they came out in the flying colors. Praise the Lord. Praise the Lord. Eyin omo Olorun e ba mi yin Oluwa logo. E ba mi yin Jesu logo. Oruko mi ni Mrs. Esther Odusola lati Paja. Mo dupe ni owo Olorun fo Olorun ori oke se ki doju ti ni o. Awo eniyan ni ka mura sira wa. Mo dupe pe Olorun fu omo mi lo sipo lo su je ko bi mo layo atalafia.
last month lo ye ko ti bimo to diwu ni toto doctor de so pe ko le bi abi to n ba se operation fun o ti to biju omo to biju o ti gunju ko si gbo n ti oni kan so tan a sa gba olorun gbo mo n gba to wa di role sunday to mo wa mu to gbo gba ti doctor so mo mu olo ma induce eni la ba sa gbe kere olorun ko olorun ma se bo de di sunday to oyun wa omo ba mu la ba lo to tu oni n to n so na ndo e kan risk life and risk life olorun lo olorun to gbo n to so emi mo pe mi risk le wo lo ma take delivery a de gbo olorun gbo gba to ba ma fi di nkan bi oru pe yen wa po o wa ni ohun ti pe surgery ohun kan lohun te de ma so operation yen tori condition to mo yen o ja da girigiri lori jirichi bo mo ja bo o ba pe ye baba doctor Jesus the greatest surgery of all iwa laye e je ka je ki baba mo yen ba pe baba baba wa pray fun bi baba de that was a little after 2 loru so ohun wa ni surgery to ohun pe igba to lo ma se awon aso de ti da surgery duro soju ona won o je ko wole won nitori pe doctor yen ko recognize awon ko iwa fun won ni egunje so o de ko le recognize awon tori na won ni jo lo so aso olohun de n ba se lo so so bo olohun bi won de se lo release doctor ki doctor to de omo mi ti bi won so ba to de ma fi doke to ni to wonu theater room the woman has delivered the woman has delivered bo se pada ni so mo dupe ni owo olorun surgery doctor Jesus o take deliver omo mi e ba mi Jesus logo amen se Jesus na tun mo se apogun ni o da yo se temi la se pe yo se ti gbogbo ala se pe mommy something God did in the life of a daughter that was pregnant with God of glory. The doctor has recommended her for surgery, but Dr. Jesus intervened. The surgeon was delayed, and before the surgeon was released, the child delivered all by herself. Bouncing baby. Praise the Lord. Praise the Lord. The Lord is good. Oruko mi ni Mrs. Adebayo Adenike lati Lafenwa. I was there on Thursday. But something happened that Thursday. I stayed at the bus stop for almost 1 hour. I did not see bus. And I was saying that, since this year, I have not attended church, that today I must come. So suddenly, I just saw one commercial bus. It just parked, say, Madam, enter, and I enter. Actually, I came late, but I give God the glory. That Thursday night, in the morning after service, I bought water here. So Thursday night when I come back from shop, after we have eaten, I gave my children the water to drink. Immediately, I just let off. I don't even know. When I wake up, it was something after 5 in the morning. I say, after 5, this time is not correct. I just opened the door. When I open the door of my room, I just see everywhere dark. I just shout, Debola, what did you do on? Did you plug anything? He said, Mommy, she did not plug anything. I said, are you sure? He said, yes, she plugged an electric stove since yesterday night. I said, hey, God, I can't even beat. I was saying, Jesu Oshé, Jesu Oshé, Jesu Oshé. My children, they are just looking at me that, you cannot beat her. You are just saying, Jesu Oshé, Jesu Oshé. Yes, for me and my children, we are alive today. I give God all the glory. And Jehovah, Mr. Jesus, Oshela, and Jeho. Jesus, Oshela. Jesus, Oshela. Jesus, Oshela. Jesus, Oshela. Jesus, Oshela. Amen. Sherry, no, ni ye. Sherry, ni ye. And so, put Jesus, Oshela, can you see? Àwọn tó pẹ́ lọ́rùn fún ìtúlọ́ṣẹ́ náà yá àwọn pé láti bí ìwọ̀nú ọdún yìí àwọn wá sínú ìpàdé yìí ọjọ́bọ̀ tó kọjá tẹ̀ kan tún wá kò tún sọ́kọ̀ láti wá ṣùgbọ́n àwọn ti pinnu lọ́kàn pé wo bó ṣe orí ọ̀fẹ́ ni máa bá lẹ́nìí máa débẹ̀ wọ́n sì fi ìgbàgbọ́ wá láì mọ̀ wípé ọlọ́run ní ohun tó fẹ́ ṣe lẹ́yìn tí wọ́n ṣe yìí tán wọ́n ra omi ìyè lọlé fún ọmọ nígbà tó dàṣálẹ́ tán fẹ́ sùn wọ́n mu omi ìyè gbogbo wọn sì sùn lọ àkókò tán máa jí lagun márùn-ún láì mọ̀ pọ́ ọmọ ti tan ẹ̀rọ ìdáná
èyí ta oníná sílẹ̀, ó sì jó láti alẹ́ títí wọ òwúrọ̀ ọjọ́ kejì, gbogbo ilé dúdú, ṣùgbọ́n ilé ò gbiná, ọmọ ò jóná, ẹrù ò jóná, ayé wọn ò sì jóná bákan náà. Orúkọ mi ni Mary Ṣọlágbadé láti Ìyànà Pájà. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá ọmọlẹ́wà ń tó ṣe inú ayé mi. Mo fẹ́ kẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ẹ̀mẹje, bá ń sọ Jésù ṣe ní ẹ̀mẹje nítorí Ọlọ́run. Ashima, thank you ma, Ashilita ma. Okay, because mo fẹ́ rìnrìn àjò lọ sí ìlú Òyìnbó, so mo dẹ̀ ti ní court kan ni, mo ní case kan ni court tó yẹ pé mo láti attend, ó ti ń dá mi dúró láti tí ò jẹ́ kí n lọ. Mo ń gbà tó yá ìyẹn nítàn ní kí n lọ pé kò ní sí wọn ní pé case yẹn. Bọ̀ ẹ̀mẹta ọ̀tọ̀ọ̀tọ̀ tó mú láti September mo ti lọ, ẹ̀mẹta ọ̀tọ̀ọ̀tọ̀ ni kéèsì yẹn wáyé tí ẹ pé wọn ò tiẹ̀ rí ṣe. Mo dúpẹ́ fọlọ́run fún yẹn. Mo tún wá dúpẹ́ pọ́lọ́run jẹ́ kí n rìn àjò náà lọ tí mo bọ̀ láyọ̀. Mo wá dúpẹ́ pé ẹ bá mi sọ pé Jésù ò ṣe. Ẹ pàtó fún Jésù tó ṣe inú ayé wọn. Amen. Mommy Sabine God what God did in her life that she ought to have travels since, but she has a particular case in the court that delayed her. But the lawyer permitted her to go in September, telling her that nothing will happen till her return. And truly, she went 3 times. The case was called in court, but there was nothing to happen. The only thing that needed to happen now, our mommy will be vindicated in Jesus' name. Praise the Lord. Praise the Master Jesus. My name is Larry David from Abulegba. I give glory to God. I appreciate the goodness of God in my life, in my family. God added a year to my year. Likewise, my son. Thank you, Jesus. Amen. See, I go out to everybody. Jesus, you might say, well, I could call a lot of food to rush in a young one. I don't to rush in a beer one. Call a room for you. Don't call a young one. I tell you, more. Praise the Lord. Orúkọ mi ni Mrs. Akala láti Ìpájà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àná. Ara àwọn ará chọ́ọ̀chì wa ń sọ fún mi pé àwọn ò nílè wá bíbá ẹ lọ́la pé ara àwọn ò fẹ́ yá. Wọ́n wá ní àpé kán má ṣe bẹ́ẹ̀ pé tán bá ti wọnú church ipé gbogbo nǹkan tó ń ṣe wọ́n pó máa fò lọ ni. A dẹ̀ sọ bẹ́ẹ̀ mo wá lọlé gba tí mo sùn ṣá bó ṣe di lóru nìyẹn. Ní mi ò bá lè gbà pa mi lò gbẹ́sẹ̀. Gbogbo wá week ṣá itó ẹnu mi yí. Béèyàn ṣe ń kú kò ju kékeré báyìí lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò jẹ́ kí n dòkú kílẹ̀ tó mọ́. Mo wá yin Ọlọ́run lógo nítorí pé ọ̀la ni bẹ́ẹ̀dẹ̀ mi. Mo yin Ọlọ́run lógo nítorí pé kò sàtánì ò fẹ́ kí n rí ọjọ́ ọ̀la. Ṣùgbọ́n mo dúpẹ́ bí mo ṣe ṣe Jésù ò ṣe Jésù ò ṣe bí mo ṣe gbàgbé sùn lọ. Ìgbà tílẹ̀ máa mọ mo jí sáyé. Ẹ bá mi sọ pé Jésù ò ṣe. Amen. Ọlọ́run tí ó pa àwọn kódọ́ ọjọ́ òbí wọn tó tó ẹ pàtó tó dáa fún Jésù yìí láìka sí. Amen. Àwọn Mr. Abishek God what God did in her life. She was encouraging somebody that was sick to be in the program. But by the time she got to her own turn, she couldn't even raise. She was almost half gone. But to God be the glory, she has the courage to still say thank you, Jesus. Why saying thank you, Jesus? She slept off and this morning she woke up to be a healthy person to celebrate her birthday tomorrow. You celebrate in glamour in Jesus' name. A sister was sharing a testimony with me that appreciated God over a brother abroad. That brother was in a working place and the owner of the workplace now sent a staff bus to convey them to a particular destination. But this brother just changed his mind. Something pricked him to change his mind and he went to take a taxi cab. By the time he took taxi cab, every individual in that staff bus were crushed and grounded by a trailer. And he was the only one left alone that took a taxi cab. Ẹ pàtó fún Jésù tó ṣe inú ayé wọn. Amen. Wọ́n dúpẹ́ Ọlọ́run pé arákùnrin àwọn kan nílò ọba pé ó wà níbi iṣẹ́. Wọ́n sì rán ọkọ̀ tí máa ń gbé wọn lọ àwọn òṣìṣẹ́ lọlé. Ṣùgbọ́n nǹkan kan mú sí wọn pé má wọnú ọkọ̀ yìí lónìí o, lọ wọ ọkọ̀ tìrẹ. Wọ́n sì gbà láti lọ wọ ọkọ̀ mìíràn. Ṣùgbọ́n gbogbo àwọn ènìyàn àmọyí wọn o, mo mọ̀ pé wọn lè ju mẹ́wàá lọ àbí. Gbogbo àwọn èèyàn tó wọnú ọkọ̀ lọ́jọ́ náà, wọ́n ní tírélà gorí wọn, ó sì lọ̀ wọ́n lúúlú, kò sí èyíkéyìí tó yè nínú wọn. Arákùnrin nìkan lọ́lọ́run dá sí tí ò fi pa òbí àti arábìnrin rẹ̀ lẹ́kún. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún èyí. Wọ́n ní arákùnrin ṣẹ̀ṣẹ̀ lọ ní December náà ni o, ṣùgbọ́n Ọlọ́run tí ò jọ ń gbòkú rẹ̀ wálé. And the writer thought so, he's appreciating God what God did in the life of this writer. The writer traveled and God saw the writer through. He granted the writer journey mercy.
The writer is also appreciating God over the husband, that God has been seeing the husband through and fro to working place. And also the writer is appreciating God that in the family, God preserved the life of the family, and the family was not in disarray. What do you call Olorun pa won lo sirin ajo kan Olorun so won lo layo at alafia o mu won pada won ba le layo bi to lo na ohun to lo se o yori sirere won dupe lori oko to lo to nbo to Olorun fun ni ore ofe won si dupe ba kan na pe Olorun o je ke bi awon ko daru di akoko yi mo mo ko ti se nkan ninu aye re gege bi mo se ntiju beyin na se ntiju mo fe ke de lori ese yin lati so pe ta lo da bi Olorun mi Taloda bi Olorun mi Taloda bi Olorun mi o Taloda bi Olorun mi o se o baba praise the Lord e ka yoluwa o